eba ni o mo be yin loruko oluwa oko ti mo fe o ti fi owo alagba mi loju bayi o si ti gba wi pe ko si eni to le mu no to bi yo ti eku aye gbodo mo to payan on lo sun mi de iti mo wa se mo dake ti mi o le pa mora mo lati aro ojo lati gba ti mo ti fi oko mi lo ti je eni ti oju o pe de kan iye o ti e wa dun mi e kini o le je ise iyawo lodo oko to fi je bi pe for almost 30 years 31 years o ja about bye mi oko mi o gun si pe ko fun mi lowo nje ko fe mo bi mo se nje bi mo se mu ila yi lo la fi bi mo lo to ke se gbogbo wa lowo e ko da set meji tasa meji tan mo ba lowo e lo to sugba agba pa ajo ma fi owo wewo ni nbo lohun si wa gbowo e o soke ti o ye ko ba bet ni toju mi lo di ija loni ija lola oko mi o ni gbele mi o mo bi ton sun mi o mo bi kokon e gba mi gbogbo eyan o e gba mi o ta ba ngo pe awon obirin ku orisirisi kan ti ko ma ba di kite ni na ma ba di pe olokun won ni mo to pa o le le ti mo nse yo tre mi ko kon kankan mo ba ibi to ba ma ja si ko si ja si ni nisin bayi okay a fe ra lati 92 o mu we divorce wa ni 11 years ago okay mo be ti mo ni mi o koko je nse yawo keji omo loro pe olorun gun mo ti jade wa iya mi la ko bi me iya la ko fe meta ni baba mi gbele yawo iya mi lori temi si bi kan atawon omo je ka mo onje ta fun wa ni kan sa ma ma je at least let me know where the be ti mo ni mi o koko je nse yawo keji omo loro pe olorun gun mo ti jade wa iya mi la ko bi me iya la ko fe meta ni baba mi gbele yawo iya mi lori temi si bi kan atawon omo je ka mo onje ta fun wa ni kan sa ma ma je at least let me know where the next me will come from ko se ki wa ti awo ele ni peaceful life omokunrin yi ko o nu plan lati ni yawo meji o bura fun mi ko won ni yawo meji lowo lowo mo se soro e church member mi omo prayer group mi won lo wa ninu ile oko mi lo wa ninu ile die si timothy die si osho omo pa emmanuel akiyen ni osho si ile baba e wa ni number 26 eyan lo nbino street oshodi o ti fi tam meji lo ti fi se vice chairman oshodi solo mi o ri nkankan o le mi saisa tori pe mo ni ko fara alu ni mo ti a se program tan ti re mi tinubu aya rere to ni ka se nkan fa awon aralu awon abirun ati ti fun gbogbo awon to ni ka fun tan gbogbo awon to wa dibo fun awon aralu mi awon arugbo awon iya agbalagba awon baba mo ni oko mi ja fun mo ni rice ka fun won lororo ororo lokun le de ba rice lokun le yi ha da isi ni come walk me how to ni se mi ni mo fe so fun ko fun won ni ko fun awon people yen emi o si ba na mo mi na kuro be latojun na ni mi ti debe to fi se second time ko je gbobe o gbogbo picture mi na ti ko kuro lo so di so lo ninu council titi to fi se second time eto oko picture ni kesi be as wife of the vice chairman illegal wife illegal marriage la se o ki se pe mo dede be lo le oko o a court for du merin ta ka to se yawo o ejo iba mi tori olodun ki ti awon omo ti mo tun gbokanle ko je ra awon omo na bi ma ma ri won ebe ni ma de eya mo mi na kuro be latojun na ni mi ti debe to fi se second time ko je gbobe o gbogbo picture mi na ti ko kuro lo so di so lo ninu council titi to fi se second time eto oko picture ni kesi be as wife of the vice chairman illegal wife illegal marriage la se o ki se pe mo dede be lo le oko o a court for du merin ta ka to se yawo o ejo iba mi tori olodun ki ti awon omo ti mo tun gbokanle ko je ra awon omo na bi ma ma ri won ebe ni ma de iya kan fi sun mi o mo ha ta awon omo fi lele awon omo to je pe laye si gbogbo alamo bi yutu bi esu se n fe n lo won si je ki ma tojo awon oda na fi mi se ausep kan ma fun mi lowo nje ile ma ki mi na le ma ri nkan je nbe dai si ko o nu ni fun mi o na fi ki ijoba gba omo lowo mi fun afi ki ko tun gbo omo sa ki ko tun gbo omo sa o ni ti mi ba ti ko ti ba ti ko mo sile o won o ni lowo lo sun o ani je lo to lo to de ni bi eya plus lo fi sa lo ti o fi fun wa lo nje ti o fa ni ti mi ti mo be ni be toro owo kiri ko to ti pe mo gba pe o da na ko mo pe bi o ba ti e pa mi ki bi ma po mo kan mo mi le education e gba mi eyin eyan mi lo mo fe so nbe isanu mi en to ba mo address ti dai si number na phone number re 08032429 334 80429 08032429 orukore ni timothy dai si osho
awon me yin tinubu ni gbogbo baba rere si ni oga won mi wa mo bo ti e ti je gbogbo awon ore gbogbo na toju yawo wo ni won ti mo fi se o e ba mi pope e mi ba mi dele na commission o do ti se commissioner ni o ti se pye tinubu ni o senator na pe ni se e ba mi pe gbogbo nkan jo kan ba ni be o e bi npa ni e sanu me ma je nku o e jo aye eyan araye mo fe se akosile nitori ojo waju ni duro de waju de jo de yin da so igbesi aye ko patapata gba o le igbesi aye ti mo do oko ti mo fe lataro ojo ko fi igba kankan soju mi ikolo ni oro lola won ni ko ni ko ni je keyan joro la emi si ti pinu forara mi na bi pe kaka kile ku ilu wa sha ni iti o mo ma wa ma fi so pe won ri mo dupe saro ni gboro o ya were abi won ri o ku se ti ti ko didi o gbo na ti yon le fi pe okun ni mo ti fi pe okun ti mo fe ti mo du gbogbo mi ni mi fun dai si ti mo ti o so past vice chairman o so di solo local government now the TPL Lagos state ko ba lati fun mi ni ohun ti ma ma je o ni won ti ko mi kiko to ko mi ti pati pati ko to fi ti pati pa ko mi tori po fe fe omo ijo ti ijo lawon oba kede na ni oba ilana olorun mo ba ti mo se bi pe oro oran mo mo ni mo gba lati ti se yawo keji dai si ko o gbe mi na court ti pati pa o divorce mi o si wahala mo ti pe leni mo ni mo fe ra won omo ni do mi so iji ti mo fi pe awon omo ti mo fe ra won omo fun toro to ti lo agbara o ti fi ba awon omo lowo mi iji ti mo temi te fi se ni pe ka awon omo mi le mo iku to pa ni mo fe kan wa nbe laarin o pe awon omo ti mo fe ra won omo fun toro to ti lo agbara o ti fi ba awon omo lowo mi iji ti mo temi te fi se ni pe ka awon omo mi le mo iku to pa ni mo fe kan wa nbe laarin ose ton ba ti de ma te kini fun ma si so oro fun ma le sadura fi ti ba ti sadura ikuti ba ma ku mi o fe ki o de ariyan jiyan dai si ti mu ti omo te mi o la oso ti ile baba re wa ni number 26 e yo no binu street o shodi o lo se ku pa ni awon omo mi gbogbo ẹbí omíyalé gbogbo ẹbí ọ̀ṣọ́ tí àwọn ọmọ mi bá ti tó láti gbọ́n láti lè handle situation yẹn mo bẹ̀yẹ yẹn abiyamọ àgbáyé àtẹ̀yẹ ẹbí mi ẹ bá mi ṣàlàyé fún wọn ẹ sì jẹ́ kọ́ wọn wọ́n tẹ̀ kí ní àlè sọ tọ́lọ́run bá gbé wọn ga láyé bóyá wọn á bèrè kú tó pàṣẹ àwọn lọ́wọ́ bàbá mi àmọ́ ṣá ẹ pa òbóró mọ́ emi gan o ni ireti kankan mo lọwọlọwọ ba ile inu ṣọọbù ti mo n sọpọ ti oníṣọọbù ti náà fẹ gba ṣọọbù ṣọọbù àbùkù mo ti bẹ títí olùwò ni kankan tó fẹ fún mi òun bá bisikíìtì bí wọta ni gbogbo tí mo ta kiri kí n yá 10,000 lọwọ rẹ lónìí kí n yá 2,000 lọwọ rẹ lọla ṣé mi lè ka ayé mi náà wá ni ti sọkalùkù náà bí kéèyàn má kú kéèyàn má tẹ kéèyàn bá ti tẹkọ má kú náà ikú ó sì yà jẹsẹ lọ wọn ní kọrọ ayé ó sọ jẹ kọrọ ọrùn lọ irọ ni bí ọba wà kọrọ ayé táyé òmo tó pààyàn ìyẹn ló burú jù ìyẹn ló burú jù bí ọba lọ sùn ibi lọrùn ó tún gẹ ẹṣẹ ní tí mo ní kí n sọ fún èèyàn máa ráyé wà lẹ báwo mo ní bá dé láàrin ọsẹ lágbára ọlọpàá ọlọrun bá lọ rẹ mí mi bí ìgbà tí ìṣe tó ń wà nínú mi torí tó ń wà nínú tí mo fẹ́ lò ó ti wà lọ́wọ́ mi ni òṣèṣẹ́ lọ rà bí mo bá lè rí orí ọ̀fẹ́ gbà pé káwọn ọmọ yẹn sì dé torí pé mo ní káwọn ọmọ yẹn dé láàrin monday sí tuesday tí ò bá tún ṣagídí tó bá jẹ́ káwọn ọmọ mi dé mo máa bọ̀rọ̀ lẹ́nu mà á sì ṣàlàyé fún wọn jù bẹ́ẹ̀ lọ